bẹ́ẹ̀ ni àwọn nǹkan tá a máa gbọ́ lórí ìkànnì yìí ọ̀pọ̀. A sọ lẹ́ẹ̀kan a ní ààfin yìí ẹnu ìlú wà ńbẹ̀. Kí ni Yorùbá ń pè ní ẹnu ìlú? Ẹnu ìlú ni ọ̀nà téèyàn bá wọnú ààfin. Bẹ́ẹ̀ ni ẹnu ìlú ìlọ̀nà téèyàn bá wọnú ààfin. Àwé wọn ló gbéra sọ dira ogun Ọlọ́run lọ ọnú ààfin, Ògún bá ní wọnú ààfin. Ẹnu ìlú ni ó ti dúró ti ni. Ọ̀gbọ́n báwọn Yorùbá ṣe bọ̀ ni wọ́n ní mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Nítorí wípé arọ́bàfin lọ bá pa, èmi forí balẹ̀ sẹ́sẹ̀ ọba o, ọba mọ́ pa mí o. Ẹnu ìlú yìí kún fún àwọn nǹkan tó pọ̀. Tí o bá ro ire ro ọba tó ọba dé ẹnu ìlú, wọ́n ó sì sọ ọ́ di 17. Ire tó rorò ọba wọ́n sọ ọ́ di 17. Wọ́n wá pín sí 3. Ìwọ tó ro ire ọba ó kó 2, ọba tó ro ire rò yóò kó ẹyọ kan. Tó ọba wá ro aburú ro ọba tó fi dẹ́nu ìlú, wọ́n wá tún bọ́ sọ di 23. Ìwọ náà ló ní ìdá 2. Sọ wá rí ìdẹyọ kan tó kù yóò wá tún wá dúró dì ọ́ lẹ́nu ìlú, kò ní bọ́ wọnú ààfin. Ọ̀rọ̀ nípa ẹnu ìlú là ń sọ. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ọ̀nà wo ni wọ́n tọ̀ tó fi rí bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lórí ìkànnì yìí. Ǹjẹ́ èèyàn tó bá dájú, tó bá dánu, tó dáńtọ́, ǹjẹ́ irú wọn ṣé wọ́n yẹ láwùjọ àbí wọn ò yẹ? Ètò tá a bá ń gbọ́ nǹkan tí ó ṣe wá láǹfààní níbẹ̀, sọ yẹ ká máa tẹ̀lé tó ọ̀hún àbí kò yẹ ká tẹ̀lé? Ohun gbogbo ni ó dìtàn. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀. Ẹ jẹ́ á ṣe rere. Wọ́n ní ẹ jẹ́ á ṣe rere láyé wa o, kí wọn ó lè ròyìn wa bàbá lọ láyé. Omi la kọ́ tẹ̀ ká tó tẹyan nì. Ayé la bá ṣẹ̀ṣẹ̀ ká mọ̀ sí jẹ́ kó parun. Ìkànnì yìí náà la wà. Ẹ̀dá tí bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ subscribe sí YouTube wa kẹ́ ẹ lè máa gbọ́ àwọn nǹkan tuntun. Ọ̀rọ̀ ẹnu ìlú là sì ń sọ lọ́rọ̀. Ní ẹnu ìlú yìí kan náà, tí kábíyèsí bá sí ogun fún Ààrẹ Ọ̀nà Kakanfò rẹ̀, tí bàbá bá dìde lórí ìtẹ́ tí wọ́n bá parí àwọn orò tó yẹ kán ṣe nínú ilé, ẹnu ìlú yìí náà l'Aláàfin ó sìn dé. Aláàfin ó wá pé mo fọba sọ ọ lálọ, mo sì fọba sọ ọ lábọ̀. Gbogbo tí wọ́n bá sọ lẹ́nu ìlú yóò sì máa rí bẹ́ẹ̀. Nítorí wípé ìwí ayé bá wí, ilẹ̀ gbàrún ọgbà. Aṣojú Elédùmarè l'Aláàfin jẹ́ lórí ilẹ̀ èèpẹ̀. Ẹnu ìloro. Tí ọba ń bínú bọ̀ tó ní kò sírù rẹ, ìwọ fẹ́ lọ pàṣàfà láàfin, ó di dandan sẹ́ Aláàfin ó dáwọ́ mọ̀. Tó ọba dẹ́nu ìloro yìí, gbogbo inú bíbí rẹ yóò sì máa tutù. Nítorí wípé bínú bá ń bíná tó bá fojú kunmi, inú rẹ̀ rọ̀ ni. Ẹnu ìloro. Wọn ò gbọ́dọ̀ ti ẹnu ìloro tí è bá ṣe wípé ó nídìí kan tàbí kejì, nítorí wípé ẹnu